abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la se ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi o ni ojo keje osu keji meje onetuma gbogbo to ba je meje onetuma. Oh my God, bibeli wi pe fitila ina meje o si ntan nibe ti tuma si emi meje ti olorun agbara emi meje ti olorun mo fi sure fun o bi iwo ba gbagbo agbara olorun to ma si se iyanu ni ojo isemi oya ko be owo amen aye re ma fo amen itasa ati itana agbara olorun oga ogo agbe ogo re jade amen wa de se bi oba amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba se bi oba lati ijo seed of the golden church land of reality se bi oba bus stop bare mu ide obi airport area ne ilu Ibadan olorun mustafa o lo mu mi se bi oba ayeraye o o da oro se o ya go mi si kun akun sile sunday ose yi ni anointing service ninu ijo seed of christ green church oluwa tun ma lo apostle doctor smo mustafa jp baba se bi oba ati awon iko olorun alaye lati tu ororo ti ati ya si mimo sori awon eniyan e darapo mo wa ninu ijo seed of christ golden church land of reality worldwide o wa ni ore meji igbare mu ibi obi airport area Ibadan tabi eyi keyi eka wa to tun ma gbogbe yin ororo ta fi yan david to fi joba ni dile jese a fe dale won na lori oro ti daju pe iwo na ma se bi oba lo si loruko jesu olorun to po ni pa ti agbara ase ti o yi pada gbogbo ipa ti agbara o nbe lowo yin e gba ope wa amen lo ni ojo isemi e gba ope wa amen ogo ni foruko nla re amen jesu oluwa wa amen ati wa labala laba ye ka bo si abala la loruko jesu yo dara fun yin o amen agboro ma ni mo lara awon kan won yi ala ti o wa nbi iran sebirin kan ni won laala na oloju ala e olohun ri pe ohun ri baba ati iya ohun family awon ni ile ti ko dara now olohun wa ri pe gari kan be ti awon tin je bi 4 days loju ala e ni o sugbon loju ala yen olohun wa ri pe ko ohun gbo ohun kan pe ko lo wo gari na ninu koko ti won gbe si igba ti o de be lati wo gari ti yi pada o ti di kokoro patapata oni be ni ohun pe baba ohun lati fi gari ti awon je han igba ti baba ma wo won ti di kokoro nla nla ti won tobi ju ewa lo won de be sire jade won ti reti gbogbo tara gbogbo giri gana kun fun kokoro oni be si ni ohun wa gbo ohun kan pe ki ohun mu fleet lati fi pa awon kokoro yi ohun de se be gbogbo kokoro yen de ku patapata won de yi pada won de di eje loju ala e inu wa bi mama to bi lomo pe ki lo de to se nkan to se yi mama yen de na ni oju ala e o lo de ji pelu iberu nla ala e lagbara now ati wo ati baba ati mama le nilo adura agbara kan be to ti fiyin sinu igbekun tori pe kokoro ti ori gari yen tumo si ohun aba ohun te ba je ni aje dale koko gari o tumo si koko obe koko ola ti eniyan ni sugbon aye ti yi pada kuro ni koko gari o ti di koko kokoro so ki family yen to le se aseyori ibale but now olorun ti lo boya iwo mo gbadura dada nti e o ti mu fleet tori yen agbara olorun ni lati pa awon kokoro na n to se ti pada de je ni pe eniyan lo wa de die e wa gbadura lori e tori pe wa ri pe ori pe mama re na o ko tumo si mama re o sugbon koko kan yo yin lenu loju ala ro le je mama re ko je ko won le gbe awo re wo sugbon oni di adura
gbogbo ijoba okoko to yo edile elenu mo gbadura olorun wa se wole amen ogun ti se o ko de ni gberimo amen to ba mura fun adura loruko jesu ogun aye oni bori e amen mo wa gbadura fugo ti to ngbo mi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro gbogbo iran agbana bayi gbogbo iran agbara ti mo nba ise eniyan je awon kolokolo kekeke ti mo nba iso ajara je loruko jesu orun ma sego e amen awon kokoro ti je fo ti tun be lara ifo ti nba yo mo re je ti ko ba ise ti re bi wo ba gbagbo loruko jesu orun pare amen wari anuba amen jesu oluwa wa amen jerusalem kekere Olorun to po le pa ti agbara eyin ni o Olorun o ere o mara o wa o go eyin ni o Olorun o Olorun gba ope wa. Amen. Ati wo ose tuntun. Loni ni awe o pe 22. Mo wa gbadura ni oruko Oluwa to daye ati orun. Ni oruko Jesu te Nazareti. Olorun mi ma be o. Amen. Le kon anu asi fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Mo fe gbadura fun o. Titi ota re yo fi beru re. Ota ma beru eniyan. Nigbati agbara Olorun ba wa laye niyan mo mo ko ready bo na ko gbagbo igbagbo re o de ma mu olarada amen ni oruko Jesu o ma mu olarada amen ko si eda eniyan to ni ojo waju abi to ni ogo abi ti ola Olorun be ninu aye e ti o ni ni ota to le bi ogo ogo re ba se to be logun po to gogun ba se to be logun re po to so ogun tori to nja o abogun to nja ti bi ja sohun to ti bonu e mo wori gogun re se ma pe niyan ota ma wa fun ologo omo o ti sele lati nu go bi mo ma nkan wa ninu bibeli ma fe ka wo ohun ti o sele nipa e mo wa ninu iwe Samuel kene ni ori kejidelogun ese kokanla ati kejila 1 Samuel chapter 18 verse 11 and 12 isele kan sele nbe ota to koro to fe bati Dafidi je ejaka Saul si so oko ti o wa ni owo re na no oko kan be lowo Saul o wa o wa so oko na yes o si wi pe o si wi pe emi o pa Dafidi ni apamo ogiri kilo le to yen ohun pa Dafidi o fe pa ni apa mo ogiri now Dafidi ko mo pe ru ero buburu bayi o wa ni oko e si ohun awon ero to le awon ero to koro o wa ninu e o fe pa yes Dafidi ti yera kuro ni waju re lemeji Dafidi wa yera ni waju ota an soro nipa solo mo ro ko omo bibeli dada ko de mo ta pe solo o mo ru awon ogun to nja he ki eni kan wa escape ni waju e nipa meji o ju javelin nipa akoko o doji e o to taje ti e for another time ninu city room e lo city room se en to ma ju javelin ni ogun to ma bo ti o ke ni ejina to o ma mu ni atamata se lani sugba nigba to true e o ye o wo ogiri o tun da wo ngba keji o ye ogiri class re leyin so lo si beru Dafidi o ta ma beru ngba to ba ti le e ti o ba e wa wa di aje Jesu mi to je lo batana ha dagbo ni
agbara Olorun o ma gbe owo amen sori onu ojo keje ni inu osu keji mo fe ran oro jade ma de fe ko gbagbo loruko Jesu o ta ma beru e amen sori mo fe so nipa so the way ti Olorun fe fun ni agbara ati ase tele banja ni ogun ese re yara o koja be ko si o ni escape dafidi barin ajo won jo njago kiri ni o mo ru en to je e ja wo second samuel chapter 1 and verse 22 Chloe orun jonathan ki pada orun jonathan iyan omo solu orun e ki pada seyin yes ati da solu ati da solu ki pada lasan o gboro pada lasan laiko eja won ti apa to ba ile gbe owo soke eje ni e to waste to ba ile target eniyan o bo loju ogun ni o na ohun ati David won wa ninu yara ninu city room o de muti yes ati ora awon alagbara ora awon alagbara ni awon akoni eniyan won ma subu waju eni yes Saul ati Jonathan ni ife si ara won won ni ife si ara won won si dun ni ojo aye won won dun ni ojo aye won ati ni ku won ati ni ku pe won to ku papo na ni yes won ko yara won o yara won won yara gidi lo won yara gidi lo eyin amo bi di say fast that feeling ni won yara gidi lo to ba fe mu yan yes won si lagbara ju kini won lo won te ni agbara ju kini won lo ah kile nso yi awon alagbara ko ni eniyan but o mu davidity so to ba ile muti aye o le mu o mo beru won mo ran oro jade bi wo ba gbagbo agbara israeli o ya ko gbe owo amen kini asiri e wa ma yen gan ke la siri e wa e ororo ni o ko fi ororo sere ati si awon angeli gbogbo irin ajo mo wo gba ti mo ka be dada gbogbo awon jagun jagun won ma logun ti won win won ma late won fail but dafidi gbogbo gun to ja patapata ko so yo kankan lo o win ni gbogbo e patapata he fought and won all nitori pe agbara Olorun o wa lara e ah eleyi o se fowo kan ikilo wa lara e ati warning mo kalale anu e je para wo mo wa ni psalm 105 ni verse 15 eleyi ti di ore fun gbogbo awon omo Olorun pe sugbon ase wa nu e teyan fi ngba yes pe e ma se fi owo kan ni ami ororo mi ewo e ma fowo kan warning fun awon satani gbo mi gbogbo osu patapata Olorun ni plan fun gbogbo osu won ni satani ni plan fun gbogbo osu ni ogun ile ni plan fun ota idile ni plan fun iwo Olorun e gba ohun lati wa gba mi kilo sara pe e ma fowo kan o gbogbo plan ni bi ti eni e ma fi kan o eyan ti mi ni omo mi ni e ma touch e yes ki e ma si se fi owo kan woli mi e ma fowo kan woli mi ki e ma se won ni ibi won gboro se won ibi won de gboro se won ni iwo si iwo lo kadada a se se lori e eni kan gbo mi bi oluwa ti nbe ti e bi e wa ni waju oluwa ti e mi duro ami awon agba lara re o ya pare ami lagbara gan ami lo ma wa lara awon eyan ta ma ba won kaakiri lo se nilo ati gba mi kan ti o koko lagbara lori e wo mi aro yi ibi kibi to ba wa ni ibadan ati agbegbe re bi mo ti nsoro wo na ma mura bayi tori pe o gbodo wa ni ipade ti aro yi be ni akanse ni oni ni awe ati adura adota ojo opo 22 ojo ni se pataki mo so ti 2017 the same date the same month ti abere na la bere lele the same date na la pare so iwo 2017 anote wa mi o le gbagbe asiri ojo yen en to ba wo Facebook eyen lo wo e ma ba nbe awon kan to sele ni ojo na apere la ni o ma sele leni ja jo pade laaro yi ka jo gbadua en to ran mi ni se ni ki so fun o pe owo agbara okoko ti yo aye re lenu o ni ri mo amen to ba sintosi iwo darapo mo wa ni Facebook la tagun me wa
sago mejila ba mi se o se pataki e gbo mi eni to wa mi ni se ni mo pe gbogbo owo owo gba to da duo o ya bina amen fo to re se pataki a ma lo laro yi pelu ise woli ti oluwa palase eyan 21 ni won se prayer si ororo ye maju ojo ni ta o fi gbadura ta de fi sami ororo si ori re abo olorun o daju bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro wa bori ogo amen lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni ope lati odogboju local government ni ogun state ni ogun state beni sir god bless you kini to oluwa se fun ah mo dupe ko lowo olohun fun ko to olohun se fun mi olohun se yanu to ju yanu na aye mi nitori wi pe mo ti to mo 42 years o ya keyan ti fi oro mole amo but gbogbo kan laye owo olohun lo wa yawo ti mo fe fun bi 10 years ti o bi mo ara so a de fa so tun so si gbogbo fi pa lowo so pe ara mo biyan lo wa ọjọ́ ti pé mo jẹ́ èèyàn ọlọ́run ní ilẹ̀ máa ṣàgbèrè àti kí n máa fóbìnrin àtàǹtì àforíkì à ń pẹ̀láwà àtàdúrà but lójijì ṣá ó kàn di pé ó ní kí lọ fẹ́yàwó lóhun mo lágbára mi ò fẹ́yàwó méjì but ọlọ́run sábà mi ṣe ó ṣe sọ ọmọbìnrin ẹ lóyún ó ti lóyún báyìí bẹ́ẹ̀ ni ẹni tí mo kẹ́ mọ́kọ mo ti kẹ́kọ́ fẹ́yàn kan fún ọdún mẹ́wàá tí yàn tẹ gbọ́kọ̀ rárá so inu mi dẹ dun gan tori baba se bi oba ojojumo ni ma n gbọ program yi every blessed morning hallelujah mo set alarm mi ka go marun ni lati le gbọ ni 5:30 so mo de dupe lọwọ lọ fẹ jọ mo tin gbọ program yi pẹlu mi omi baba se bi oba omi iye ki a ma fi si ma n gbe ti di radio laararo olohun se yanu fun mi inu mi dun ayo mi kun oluwa seun oruko jesu ami jesu ko gbadura e ma ko gbadura fun yin ami jesu agba olorun ko wonu aye yin ami jesu loruko jesu o ti rure o ma sore ami jesu gbogbo ba n gboro e ri ta ba gbagbo olorun a da won lohun ami jesu oluwa wa ami ki lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko aipo aipo bẹni lati niwaju ko niwaju ko yi bẹni to kini to luwa se fun yi kini to luwa se fun yi ni to se fun mi o police meji okay ni rowo oko ti mo le fi wa be pa te wa gboro ti e lowo oko sugbon o di jo ni lomo mi oba gbadun ni oru jeta kini baba gba samu ko le so lọ́pọ̀lọpọ̀ ọ̀tọ̀ mo sá gidi le títa mo retí yín mo sí rádìò sí rádìò gbogbo ìyálẹ̀ máa sọ̀rọ̀ mo bá gbé omi ẹni tá a bá gbàgbọ́ ká gbé sókè kò sí nǹkan tí mo lè gbé ní ọ̀dọ̀ mi jómi lọ mo bá gbé omi sókè gba tẹ gbàdúrà tán tẹ gbàdúrà sí mọ́ká mi láwùjẹ mo fi rálà ọ yàtọ̀ ìgbà tó di láàárọ̀ àná ẹ bẹ̀rẹ̀ nídàájí àná nkọ ya mi lẹnu ni pe igba ti mo gbomi lọwọ ọwọ romi mo ba ẹsẹ mi romi ba mi mo ba to gbe soke nsa mi ọmọ to ki rọpọ kọtọ mo ba mu mi mo ba kan si lawuje mo ba fi rala mo fo mo lọ ba ya ẹgbẹ kan nsa su ni sarararara iko to ti se gbẹlẹte nsa su sarara ngbọ ya ni gbẹ bada mo ba so mi nira fun imọsari wipọ yato tiẹ ṣugbọn tẹmi gangan ipò ni kíní yẹn ti ṣe ni bó bá ti pẹ́ ẹni tó so mọ́gbọ́n ẹni ipò lóyún ni kò dájú gbádùn kò dé rókè lè jẹ ẹ̀kọ́ ni mò ń ká ilé tí mò ń jẹ ní wọ́n ti fẹ́ tọ́jú mi wọ́n ní mú 20,000 wà mọ̀ bó ní ìbìkà mi tì ní 20 kọ́bọ̀ lọ mo ní ṣe bọ́ lọ́rùn ń bẹ ní gbà mo bá bọ́ lọ́rùn pàdé ọlọ́run ọba yìí ẹ̀yọ́ pàdé mo sáré pé mo kọ́ mi mo fi ra nínú rẹ̀ mọ́ ọ̀wọ́ rí o díẹ̀ díẹ̀ lù kú kò dúpẹ́ lọ́wọ́ ọlọ́run amen amen o inu yen kon se amen bawo ni inu yen bayi wa o ti ya to ti ya to egbe lo ku si bayi ati bi ko eyin to ri ho na ni ko je le joko tele
If I want to get in there, if you want to go to Pamuti, do Papa Morano. I do pay. To, a map of bad graph on Lord Jesus. At Ballon Cushabuna Wole. Poor, I know, say ye. A judges could say before ye. Who went about borrowing it about Babo or my young Leno. Jesus, Luawa. Mami, sare wa gba igba la re o ko to pe eh eh mo gbadura fun mo gba eda to wo mi to de gba mi lowo lowo loruko jesu ni bi kini to wu ko wa to ba la ni se ilekun anu o ya ko si fun o amen ah agbara e ti won gbe wo elija loruko jesu orun gbe wo amen agbara ti o tan fi mo berure loruko jesu orun gbe wo amen loruko jesu orun dawo amen sare pariwo oluwa gbe agbara won mi agbara ti o ta o fi ri mi ti o fi mo beru oluwa gbe won mi sare adua oruko jesu oruko jesu oruko jesu emi mi mo haleluya Allah to po ni pa ti agbara ase ti o yi pada olohun oro ase jade gbogbo ba gbo to ba gbagbo ni oruko Jesu itare yi pada amen oh my god itare yi pada amen itare yi pada amen itare yi pada amen itare yi pada amen eh ororo agbara te fi yan mi olua mi o me gbagbe ororo yen la toju ala to de san doju aye mo connect yen to gbagbo bayi pelu ororo na ni oruko Jesu ajagare ma jada amen o ya ja amen Oluwa amen omo kan to se testimony e oni le last month pe leyin igba ti o gba oro si atari ohun onu gele wa lori e o lo sa ri pe ah kini nji ninu ori ohun ko sa wa ko confident fun oba dide oba lo toilet igba to ma si ori e nkan ba mi lo ba nbe ina yen lo kan lara o sare jade ane anko awon kan wa spiritual e mone to je pe se tan se lagwara eyan ise buburu ni seru yen le wa lori eyan kan kiyan ko rire ni o de ti wo 47 years komari so mo gba to tin ba bo o nilo ina lati le ogun aye jade bi oluwa ti bete mi ewa ni waju oluwa ti emi duro wa le yayo amen loni a o da oro to ni gbogbo eniyan ki te ko yi pada ya pade laaro ni e ko ta si wa to ba ti do re meji
so pon lo se bi oba won gbe wa be to ba de junction airport yen ni waju Nigeria Bureau so pon lo se bi oba won gbe wa be adura la gba ta ba ti gbadura ta de da oro ele olori ti mu wa si oniye awon kan to pamo secret ni awon kan to pamo ta fi han fun mi ma wa fi han o wa wa ri pe itan yi e ma yi pada o gboro ri mu ninu osu keji pe po osu maje mu ni osu agbara ni awon ase kan be ti josu alo a ma lo leni nigba to pase ki oro duro ko su pa duro inu osu keji ni a ma lo ase loni on the 7 bayi gan lo yen sele so a ma lo so loruko Jesus aye ra fo ja pade la ro yi ka jo gbadua ko ori owo olorun ati na agbara re ki ogo re ko jade ko dede da fun eniyan loruko yi wa ri anuba gbogbo branches wa pata ni sami ororo to ti ma wa o ma wa ni apata e te wa laibu apata e pade nbe la pata ni soka o wa nbe ni oluloyo o wa nbe ni erunmu o wa nbe ni olodo o wa nbe wonderland ni abodo o wa nbe so iwo lo wa mura ta jo gbadura loluloyo o wa nbe ni headquarters o wa nbe ina agbara ma sele won ma se ni sonlu won ma se leko ni abulegba o wa ni abe okuta to ba ti debi elewe ran yen o ti sa bodu wa nbe e ta wa labe okuta e ja pade be ona o to da aye atoro o ma bi aye re wo aye ra fun o de dara fun o Jesu oluwa wa amen ko de ma sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message to ile 080 820 8888 loruko Jesu wa ri anugba amen to ba fe send am e wa e wo fe san ore ni oni ojo Sunday o se pataki ko no ba sile 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank loruko Jesu wa ri anugba amen olojo e bi oni ati e ten se wode na anniversary mo gbadura aye re ma fo amen loruko ji bo laye ra fo amen go re a jade amen loruko bo lo go re a jade amen to nle lowo e o ma te olowo amen wa ri gbadun laye e amen be ni yori amen happy birthday and happy wedding anniversary loruko ji e ri anugba amen eyin da mewa enawo yin mo gbadura kokoro ajenu oya pare amen ni zoti ara kafa kokoro ajenu oya pare amen oro bo kwa sifo amen aye ra fo ba lo bi apere gbagbo e jeje ko ya si mimo amen lo ko wonu e yo si si agbara yo si tu sile yo si dande yo si si ame yo si yanu oko ra jade rawo ra tan wa jeyan wa tayo wa ri mu ami olorun yo wa lara re gba re yo di omo wa de se bi oba Jesu oluwa wa amen e ma gbagbe eyin ti Port Harcourt e ma mura le eyin tabuja e ma mura le woli nbo loruko Jesu wa ri anugba amen oro re adayo amen koju se nikan so mu pe imi gangan